Ogun ile wa atemi ile wa Jesu ba wa lowo re anu la bere Jesu sanura fun wa ko ma bagborun lowo wa baba. Evangelist Ojo Ade and Isebu Jesu Gospel. Audio CD record ita pe akole ni Ogun ile wa. Agbejade witiwiti lo nta lori igba. By popular demand ati ya video e o te kiyato ati gbe jade. Agbalagba ori to jinle ninu emi to koja ori woro woro. Evangelist Ojo Ade o tun ya egbe soke. Ara mi meji won yi omiran ni won je. Ninu aye eniyan ko ma si ile kan. Ko lo miran won yi. Afeni Jesu ba gba o gami oluwa lowo emi ile wa atokun ile wa kan ma gorun lowo wa baba e o ti gbo nkokwa etuba nkan pa mi oluwa momo jere mi baba mi yare o baba momo je mi joju meran aye mi o shanu mi baba ki momo ba jagbare laye o aye kan omo o ye ti gbo nkokon etugba eni o seluwa eni lo ba lo ba o yara dide o ma sun lo Nigeria to ma wa lo kesun iko tun lele igbe soke ni ofose awon obirin wa won bi bi eni to robi a o ti se yi si o eni toro yi ba kan e o ma sun lo Nigeria ko ma wonu okuku biri biri ewo evangelist Ojo Ade se le ikarakara ni evergreen ni on to ti sele ni 19 to ti pe ni Nigeria to tun sele lowo lowo Ogun ile wa lakole e audio CD ati VCD e marketed and distributed by Exotic Music 48 Airport Road Mafoluku Junction Mafoluku Oshodi Lagos telephone 09036669583 latest record evangelist Ojo Ade ta pe akole e ni Ogun ile wa o koja fenu royin you are blessed as you grab your copy in Jesus name di ere bi awada jeans we ojo si bi so ni e pare ile ise e bi jo to wa ni lu kaduna bi so ni e pare folks wa ki nko to wa ni lu agbara bi so ni e pare Nigeria text am e to wa ni kejan